Yétúndé ọmọọba bàbá ẹ̀ ọba ọmọọba nílé Fábọ̀rọ̀ bàbá ẹ̀ ọba. Yétúndé ọmọọba bàbá ẹ̀ ọba ọmọọba nílé Fábọ̀rọ̀ bàbá ẹ̀ ọba. Mo ní ọba tó mo ṣì fìlà forí ọba tó mo ṣì fìlà forí ọba. Ó yá ẹ bá ń gbọ́mọ ọba lárugẹ òun á ní là ń gbé lárugẹ. Yétúndé o mo ní ẹ bá ń gbọ́mọ ọba lárugẹ òun á ní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbọ́mọ ọba lárugẹ òun á ní là ń gbé lárugẹ. Torí pé kí là ń fọba pé ọba o ọba láṣẹ ọba. Kí là ń fọba pé ọba o ọba láṣẹ ọba. Àjọkẹ́ mo dé mú iná mo tún dé gbàgede mo tún wá dáyàn ọba bí ṣe mi. Ìwà gbèlú láàrú rálùkọlù ló sùn o. Mo dé lónìí orí mi àfèrè ọmọọba dé wà nílé Fábọ̀rọ̀ ní sọ́jọ́ òbí lónìí. Yétúndé o Yétúndé ọmọọba bàbá ọba aya nínú ilé Adéwálé. Yétúndé mo ní ṣé kí n máa wé o mo ní ṣé kí n máa wé o àní ṣé kí n máa wí sẹ́nu ò ní fàyà sọ́ba ò wá ní mò ń akọrin. Yétúndé ọkú ọdún ọba bá ṣe yẹ bá ń ṣe kábíyèsí forí adé o. Kábíyèsí o ẹ bá ń ṣe kábíyèsí forí adé o. Èmi ò jẹ́ rọ́bà fi kankan kí rọ́bà fi màyáàdì mo kún ẹ̀sìn ọba ní. Ẹ kú ọdún òkú ẹ̀nu àṣeyí sàmọ́dún o ọdún ayọ̀ ọdún re ọdún dùnnú ló sì mo bá wọn ṣe nílé ayé ń bí. Ìran ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún ọmọọba dé wà. Ìran ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún ọmọ tìyọ lónìí ò mọ aṣọwó ọmọ ọṣọlá ọmọ ọṣà ìtètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gbogbo òjòjò wá níṣòwò òjòjò níṣòwò kó mọ́ lè nájà kókókó lára ọ̀tá lè ara rẹ̀ yóò lè ṣòwò yóò lè ṣọlá yóò lè ṣá ìtètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ orógbó lónìí ò mọ gbólé ayé Ayádéwálé o obì lónìí wá mọ bí kú dànù bó bá dọ̀dún orógbó àgbo bó bá di tóbi obì òpó jọjọ ọ̀wá ní tẹnugbóbi ọ̀wọ̀ láṣẹ ọba mi àtàrọ̀ bí àgbogbo ọ̀rọ̀ gbogbo tó wá ń pọ̀ lẹ́yìn ọlọ́run ọba ò wá ní dópa ẹlẹ́kùn. Yétúndé wá mọ̀ gbọ́dídùn ẹnu mi iná tú jèsà òṣèré ni mi ọmọ nílẹ̀ òbí. Yétúndé o wọn mọ̀rọ̀ ra mi wá o. Bébí Bọ́lájí Àjàyí àtọmọ rẹ̀ Fẹ́mi Àjàyí lọ́ni wá mọ̀ kí o ní gbé ìjẹgbẹ́ ìjọ. Wọ́n ní wá kọ́mọ bá dé wà nílé Fábọ̀rọ̀. Wọ́n ní káyà Adéwálé o wọ́n ní káyà Adéwálé o wọ́n ní kí ọbí ológun ẹrú wọ́n ní kí ọbí olẹ́gbẹ̀rún wọ́n ní kí ọkùnrin rẹ̀ kò wú. Yétúndé o wọ́n ní ìbọ̀délé àwọn bàbá àtọ́bí ọlọ́mọ ṣé kí n mọ nìṣó tí ò ní sí nǹkan kan ọ̀wá wá kan fi ìdílé kó wá mọ gbọ́dé dùn ẹnu mi iná tó ọmọ ìjẹta òṣèré onílẹ̀ òbí ó ti yánú pàlọ́ àwọn bàbá àtọ́bí ọlọ́mọ o. Má bẹ́ Èkìtì délé o má bẹ́ Èkìtì délé torí ìyá o má bẹ́ Èkìtì délé o. Yétúndé mo rántí wùlé ẹnìkan rántí wùlé Màmúdù yá mo rántí wùlé òwe. Ẹnìkan rántí wùlé Màmúdù yá mo rántí wùlé òwe.
ọmọ bàdé wà mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ó ti yá mo fẹ́ wọ pálọ̀ àwọn bàbá rẹ̀ lọ Ìdó Èkìtì ní Kúnṣẹ́lẹ̀. Ìdó Èkìtì ní sẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ìwọ lọmọ olókè ọjà aṣọ tapoku lọ́ǹkì ọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ìdó gangan mo dù ni wọ́n kì ọ́ nínú ilé bàbá rẹ̀. Yétúndé ooo ọmọ amágbàdo èkúrú rẹ̀sìn náà kì ọ́ nínú ilé bàbá rẹ̀. Ìwọ lọmọ alágbàdo rárá ọ̀kárẹ̀ ọmọ alágbàdo òrúrú. Àrìmọ̀nà kì í gbé sínú àgbàdo nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ onísun ara òkúrọ̀ bẹ́ẹ̀ lọ́ǹkì ọ́ nínú ilé bàbá rẹ̀. Nítorí pé ẹ̀dùn á jẹ àrèrè á jẹ èyí tó bá kù lọ́mọ olóore jẹ nínú ilé bàbá rẹ̀ ooo. ọmọ bàdé wà Yétúndé sókè èso òun ẹnu mi dáadáa. Ìwọ lọmọ alágbàdo dáhùn rese lọ́ǹkì ọ́ nínú ilé bàbá rẹ̀. Ìwọ lọmọ olóríire ní dádé ooo ọmọ olóríire ní dádé owó ní dádé ọlá nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ alágbàdo mọ́jà ògbómọ ní burúkú orí ọmọ alágbàdo adéwúre wá kì ọ́ nínú ilé bàbá rẹ̀. ọmọ alágbàlá adéwúre òòṣà òkè gẹ́ǹdà bí onílé yìí àbí ọmọ pé tí n bá dàbí onílé yìí n ò lè dàbí onílé yìí rárá. Yétúndé o n wá ní kí ọkì má mẹ́nu borílẹ̀ àwọn bàbá rẹ̀. Èkìtì ni ọ́ ọmọ wa ọmọ ẹkùn láàfin mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ìwọ lọmọ olókè méjì takọtabo lórí ara wọn nínú ilé bàbá rẹ̀. Ìwọ lọmọ olókè mẹ́rìndínlógún tọ́ngùn nínú ilé bàbá rẹ̀. Ìwọ lọmọ àṣàpátá àdòwò ọ̀kárẹ̀ ọmọ àṣòkúta dọ́là ọmọ àṣọyẹ tán kó tó sòrù. Èkìtì ọlọ́yẹ lóyin ọ̀kárẹ̀ ọmọ alágógó àdìlù gbìnrín ọmọ olódòdó rẹ̀ lẹ́yìn ọgbà ọjọ́ bí yan bá ṣe lè hùn kó ṣe kókò kó tó ẹjọ́ ẹ bá ń gbé fọ́ọ̀mù Èkìtì jẹ́ Èkìtì ọlọ́yẹ lóyò.